mo mú kíkí mi wá lórúkọ Jésù Kristi nú létẹ́ tí ń gbọ́ mi láàárọ̀ yìí ẹ mà kú ojúmọ́ o. Báwo ni náìtì yín ṣe enjoy ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé kí n sọ pé a kú àṣekù ọdún yà á tù wá lára, kò ní le koko mọ́ wa, kò ní bá ẹkún dé, kò ní bá òfò àti àdánù dé. Ẹ gbọ́, ìkórè àti ayọ̀ púpọ̀ púpọ̀ nínú ilé yín yóò wà nínú ọdún yìí. Ọdún yà á sàn yín sówó, á sàn yín sọmọ, á sàn yín sí àlàáfíà, ẹ pẹ̀ láwọn tí ó rí ìrànlọ́wọ́ gbà ní Olúwa wí. Bí ẹ bá ti ń pe Jésù yóò máa dá yín lò. Àdúrà mi ojoojúmọ́ lórí ilé tí yín náà kò ní lọ lásán, á di ẹ̀rí, á já sí ìyanu, ẹ ó sì kọrin tuntun. Ohun kan ni mo mọ̀ wípé ìrìn àjò 2017 yóò pé ẹ̀yin náà. Ṣùgbọ́n iṣẹ́ kan wà tá a rán mi sí yín láàárọ̀ yìí láti sọ fún yín. Òun náà ni pé lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, lórí ọ̀rọ̀ ìdílé yín ní ìlú tẹ́ wà, lórí òwò, lórí iṣẹ́, ẹ làkàkà láti kọ́ bí a ti ń sọ fún Jésù. Ẹ já padà lẹ́yìn èèyàn, ẹni tí èémí rẹ̀ ń bẹ ní òmù rẹ̀. Ẹ sọ fún Jésù. Ṣé ọ̀rọ̀ ọkọ yẹn, ẹ sọ fún Jésù. Ṣé ọ̀rọ̀ ọmọ, ẹ sọ fún Jésù. Ọ̀rọ̀ òbí yín, Jésù ni ẹ sọ fún. Tó bá níbẹ̀, ẹ já gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́ ohun tó sọ fún wa. Ó ń sọ fún wa pé kémi àti ẹ̀yin ń ta bá ń là kọjá ká lọ sọ fún Jésù. I must love Jesus, all of my trials. I cannot bear these bodies alone. In my distresses, can you help me? He ever loves cares for his own. I must have Jesus. I must have Jesus. I cannot bear my bodies alone. I must have Jesus. I must have Jesus. Jesus can help me. Jesus alone. I must have Jesus. All of my troubles. He is a kind, compassionate friend. If I but ask him, he will deliver me of my troubles quickly and end. I must have Jesus. I must have Jesus. I cannot bear my bodies alone. I must have Jesus. I must have Jesus. Jesus can help me. Jesus alone. Tempted and trial, need a great Savior. One who can help my bodies to bear. I must have Jesus. I must have Jesus. He all my cares and sorrow we share. I must tell him. I must have Jesus. I must have Jesus.